ẹ mà lẹ bàbá tí sì ò bá pè mí ẹnìkan ìpèsè sẹ́rí ó tí wàá pè wá fún pẹ́pẹ́ wá ṣe sẹ́rí èmi àtọ̀rẹ́ mi àfẹ́ bẹ́ẹ̀tì ọ̀tá dẹ̀ fẹ́ bẹ́ẹ̀tì lé lórí òǹkà kékeré ni ṣùgbọ́n owó la fẹ́ bẹ́ẹ̀ tó wọ́n bè òní àwọn méjèèjì ò jẹ́ 2,000 naira. 1,000. Yes 1,000 méjì ẹ̀mí kejì bẹ́ẹ̀ olówó nù bẹ́ẹ̀ ni bàbá owó náà nù ẹ̀mí yà sì gbẹ́ tu. bàbá ilé ìkérésì lè rí jájú lèmi lọ́gbọ́n lèmi wà ilé ìkéré. owó wà ń bí. ọmọ afẹ́ pé ní màní. ọmọ afẹsẹ̀ pẹ́ mọ̀ ọmọ tí yóò fọjà kọ́ tó para rẹ̀ dàgbà. bàbá mi kò jẹ́wọ́ fún pé ọmọ lókè lèmi gan owó alẹ́ bí. kò sí wa bàbá ẹ wá mọ tó ṣẹlẹ̀ bàbá sẹ́rí ẹran tó wà nínú kúrà yìí ẹran tó wà níbí àwa méjèèjì a máa bójú wa a máa fi kan bójú wa a máa bójú wa so ẹni tó bá ti wá wọnú ẹ̀ tí ó bá ti mú ẹran jẹ olóògbégbá olóògbé bàbá. lóògbé ẹn bá ti mẹ́rin jẹ nínú kéyì. olóògbégbá olóògbé bẹ́ẹ̀ ni 2,000 ni 2,000. ṣùgbọ́n torí pé ẹ jẹ́ àgbàlagbà òye dẹ̀ yí ẹ̀yin ju àwa lọ àwa sọ pé kí ẹ̀ yí o kẹ́ wá bá wa wò ó owó ó máa wà lọ́wọ́ yìí kínní náà máa wà lọ́wọ́ yìí ibi tẹ́ ẹ bá wá wà là méjèèjì a máa bójú wa a máa wá síbẹ̀ a máa wá fọwọ́ kàn ẹni bá ti wá sọ lókè lẹ́ máa kówó fún gẹ́gẹ́ bí àgbàlagbà. nígbà tí pé ètò ìgbẹ́ yóò bọ̀ tèmi bẹ́ẹ̀ ni owó wà bílẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yọ́ wà bójú bẹ́ẹ̀ ni èmi àbá yín kó yá bẹ́ẹ̀ ni a máa fi ọwọ́ wa kàn tọ́wọ́ ẹni tọ́wọ́ rẹ̀ bá ti kàn tó mẹ́ran jẹ ẹ bá ti mẹ́rin jẹ ní ó jẹ́wó 2,000 ẹgbẹ̀rún kọ̀ọ̀kan méjì. ẹ dábàá pé àgbàlagbà yìí ní. bẹ́ẹ̀ ni èmi sì kọ́ ẹ̀sìn. bẹ́ẹ̀ ni wọ́n fi ń pè mí lẹ́nu òjò. bàbá ní gbogbo kọ̀mílítì yìí ẹ̀yin gangan ní nọ́mbà 1 àmọ̀ yìí jú. èmi ò tiẹ̀ mọ̀ ọ́n tẹ̀mí èmi mọ̀ wọ́n jù wọ́n jù wọ́n yìí mọ́ra wọn lọ. dúró orí èmi kẹ́kẹ́ fún ọ pé táwọn èèyàn pé ọmọ afá pé rèé o. èmi bá ń fọwọ́ pẹ̀ fọ̀n. má wọrí bàbá tí sì wà pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ ẹ gbà lọ́wọ́ bóyá mo wò tẹ̀ jáde. ṣé ẹran sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. bàbá ẹran tó yí gan dídí. ẹran mẹ́rin ló wà. ẹran dídí. o lele. àjẹ́ kò mọ̀ owó lè fi ṣayé ni. o lele. tí bá tún jẹ́ tọ́gbọ̀n bàbá máa fún yín ní náírà 5 bẹ́ẹ̀. ọ̀yà mu wá. náírà 5 máa fún yín. kó lè bàbá lọ́wọ́. ẹgbẹ̀rún méjì máa yé. ẹgbẹ̀rún méjì. bàbá mo bọ̀ ohun tá a fẹ́ fi bójú jẹ́ kí n kó wa. Yàrá mumu man. Bàbá kò sí ìkankan alẹ́ mi jájú dápẹ́yìn kan máa jẹ́ kẹ́ mọ̀. ọmọ tó tọ̀ sí ọmọ burúkú ni o. èdè ìkẹ́ ẹ̀mí ẹ̀ gbé. ṣègbè ibi tẹ́tí mọ̀ ọ́n nìyẹn tẹ́ bá mọ ibi tẹ́lẹ̀ bá mọ àwọn ọlẹ́lẹ̀. èmi jẹ́ gbogbo làgbà ní kí wọ́n. àmọ́ ẹ wá dúró ẹ bá jẹ kí ni ìlú yín yóò ṣí àwọn mo ti sọ fún ibi náà fún yín ní náírà 5. bàbá tó bá jẹ́ síà àti tébù gan àti àtàpótí gbogbo ẹ̀mí máa fún yín ẹ fọkàn balẹ̀. òun ò yóò máa bá kó dání bá wọn kí ẹ má ṣí àwọn. tí yín sáàdì ẹ sábà wa ẹ bá wa ṣàkóso rẹ̀. ẹ bẹ̀rẹ̀. What type of plane is this? àmọ́ yìí ẹ bá ti dé ẹ bá gbẹ òkè. ẹ tó bá ti dé. ẹ bá ti tọ́ bá ti dé. ẹ̀yin ni kẹ́ ẹ̀ náà wọ́ síwájú a máa mọ ibi tí ọwọ́ yín bá wà tó wà. tẹ́ ti bọ́. ọjà èmi ti á ṣí báyìí o. ẹ ti sí i. àbò ti gbóòórùn ẹ̀ ó ta sọ́sọ́ gan. ó ta sọ́sọ́ rẹ ni. lórí ikú ọ̀rọ̀ ó ta sọ́sọ́. abápẹ́ yín ẹ̀mí rẹ̀ gbé. gan. mo ti ṣí rẹ̀. ebèrè mo lọ báyìí náà mo lọ báyìí náà. Oya ẹ bẹ̀rẹ̀ o. mo lọ báyìí náà. ìkòyè o. ṣé ọwọ́ yín níwájú. èmi kò kàn mí bí ó bá ń gbà ìṣọwọ́ sí. ń bọ́ bàbá yìí wà ti pẹ́ tí mo ti ń ṣe kí ní ìyá. bàbá ẹ má sọ̀rọ̀ o. Mumu not too much. sì ti gbọ́kàn lówó yìí o. ó ti pé màá wá fìdí rẹ̀ ní báyìí. àbí mo bàbá ẹ̀ wà. máa rí bàbá yìí kẹ́. ọwọ́ bàbá yìí dá.
ǹjẹ́ ń gbóhùn kìíní ṣe bí tí mo ti ń gbóhùn ẹ̀ rè. O ta sánsán ṣé ìwọ náà bí ògbóòrùn ń gbọ́ mi mọ bí tí. Bàbá ìwà wa. Àmì ẹ̀gbìyànjú jẹ̀bi. Ojú mi kẹ̀kẹ́ àwọn mi. Ìwọ ni mo mú àmì mọ́. Oya. Ẹ̀ka ẹ̀. Jesus is Lord. Jù mí lọ́wọ́ lẹ̀ jàre. Tí mi wá ní Ọjọ́ òbí sì jẹ́ àní ẹ̀jọ̀ tó wẹ̀ mí bẹ́ẹ̀ bí. tí mi wá ní Bọ́n bàbá mò ń gbọ́ yìí. Mi wà láì. Ó ti pẹ́ tí mo ti ń ṣe kìíní. Ẹ̀jọ̀ tó jẹ́ sí. Níbo ni Àní ẹ̀jọ̀ tó jẹ́ sí. tí wọ́n lè. Mo kàn gbọ́ bàbá ọwọ́ mi ló mú. Ọwọ́ mi ló mú. Oya ṣe. Hey! Ayé mi Àti ti ní bàbá bẹ́ẹ̀. Bàbá ò bẹ̀rẹ̀. Àní ẹ̀jọ̀ tó jẹ́ mi. Òun bẹ́ẹ̀ bí. Òun bẹ́ẹ̀ láyé. Mo náwó. Bàbá ìwà ń gbà báyìí. Náwó. this man. Ẹ̀ka ẹ̀. Oya. Ìwọ ni mo mú. Ẹ̀jọ̀ tó jẹ́ sí. Bàbá mò ń wà. Ẹ náwó síwájú ni. Ẹ náwó síwájú. Bàbá mi kò dájú. Jù mí lẹ̀ jàre. Ìwọ ni mo tó mú. Bàbá. Àwọn pẹ̀lú pé èyí tó jẹ́ ní. Ilé ṣe wà láti jẹ́. You think say they wise? I am mumu too much. Dúró sí Wá kí ló fọ́jọ́ o, má ṣe ojú ẹ o, má ṣe ojú ẹ mi ò fọ́jọ́ o. dúró sí Mi ò fọ́jọ́ sí o. tó máa lè wọ sí ojú ẹ. Kí ni nǹkan tó ní ìṣojú fún? Sí Tí bá ti ṣe ojú. ó jù bẹ́ẹ̀ lọ sí mo ní kò yọ kan Kí ni yìí ò ṣe? wo fàyọ babada. Oh, mumu not too much. ọgbọ́n wèrè fún mi àbí. ok torí pé ìwà àti bàbá ti jọ mọ́ra ó sọ fún mi lẹ́ẹ̀kan lóò mọ bàbá jù mí lọ. náà ó ti sọ fún bàbá wípé kí bàbá fẹ́ ọgbọ́n gbé owó kí wọ́n lọ àbí kó lọ bá lẹ́yìn. O máa tó mo já jù, ìgbéró lèmi jẹ́ dàgbà o. Ṣé o tó mo ṣe mo kàn mọ bàbá nọ́mà ni o. Ìgbà tó ti ń ṣẹ́jú sọ̀kọ́ ilé kan tó ti lọ́ mú pé ká lọ́ máa fi gan bójú rẹ̀, mo ti mọ̀ pé ó ní ọpọlọ tó fẹ́ lò. Màá ṣèròyìn fún ẹ ibi wo. Ṣùgbọ́n wá dá mi lóhùn jà. bàbá fọwọ́ pé bàbá olójú dúdú bíi náà náà múre yẹn ṣe olódò ọgbọ́n ìbìtì fún àbí. Tẹ̀bí wọn ni fà. Èmi wọn ló fà. Ṣé wọn ló lọ gbẹ́ wọn? Bí lẹ́yìn àtijọ́ máa pọ̀ ní. Bí lẹ́yìn.